Èní ní ọjọ́ kẹsàn-án ìpele kẹta nínú àwẹ̀ aláọ̀dọ́rin ọjọ́ wa. Èní sílẹ̀ ní ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án ọdún 2025. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká kọrin. Ẹ ṣé olóore, ẹ ṣé olóore, ẹ ṣé olóore. Olóore, ẹ ṣé olóore, ẹ ṣé olóore, ẹ ṣé olóore. Ẹ ṣé gan ni, ẹ ṣé olóore. Olóore, ẹ ṣé olóore. Olóore. Thank you, Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Èmi yóò yayọ̀ lórí àwọn ìkà tó dìde lòdì sí àyànmọ́ mi nípa agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Olúwa fún mi láyọ̀yọ̀ lórí àwọn ọ̀tá mi, lórí gbogbo àwọn ìkà tó dìde lòdì sí àyànmọ́ mi. Olúwa fún mi láyọ̀yọ̀ lórí wọn lórúkọ Jésù. Èmi yóò yayọ̀ ìgbàlà lórí wọn, èmi yóò yayọ̀ ìdáǹdè lórí wọn lórúkọ Jésù. Nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa fi èmi, ìdílé mi àti iṣẹ́ mi pamọ́ kúrò nínú ìrunú ìkà ní orúkọ Jésù. Ayérayé o Jésù, ó yá fi èmi, ìdílé mi àti iṣẹ́ mi pamọ́ kúrò nínú ìrunú ìkà ní orúkọ Jésù. Gbogbo ìrunú ìkà tó dìde lòdì sí mi, lòdì sí ẹbí mi, lòdì sí iṣẹ́ mi, ó yá máa túká, ó yá máa túká, ó yá máa túká nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ó yá Olúwa fi mí pamọ́, èmi, iṣẹ́ mi, ìdílé mi fi wá pamọ́ sínú ẹ̀jẹ̀ Jésù. Olúwa fi wá pamọ́ sí abẹ́ ìyẹ́ apá rẹ̀ lórúkọ Jésù, kúrò nínú ìrunú ìkà ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ọwọ́ àwọn àgbà ìkà tí wọ́n nà láti mú ògo mi kúrò, ó yá gbẹ̀dànù kí o sì kú. Gbẹ̀dànù, gbẹ̀dànù, gbẹ̀dànù lórúkọ Jésù. Ó yá yarọ, ó yá gbẹ lórúkọ Jésù. Ọwọ́ àwọn àgbààgbà ìkà tí wọ́n nà láti mú ògo mi kúrò, irọ́ lẹ pa. Ó yá gbẹ̀dànù, ó yá gbẹ̀dànù, gbẹ̀dànù, gbẹ̀dànù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ibi yóò pa ìkà tó ń dìde lòdì sí mi, lòdì sí ìpele mi tó kàn ní orúkọ Jésù. Ibi ló máa pa gbogbo àwọn ìkà tó ń dìde lòdì sí ìpele mi tó kàn lórúkọ Jésù. Gbogbo agbára ibi, agbára ìkà tó dìde lòdì sí ìpele mi tó kàn, ó yá ibi kó pa yín, ibi kó pa wọ́n, ibi kó pa wọ́n ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo pàṣẹ pé kí apá ìkà fọ́ lórí àyànmọ́ mi lórúkọ Jésù. Apá àwọn ìkà ó yá fọ́ dànù, ó yá fọ́ dànù, fọ́, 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 fọ́ lórúkọ Jésù. Ó yá fọ́ dànù lórí àyànmọ́ mi, ó yá máa fọ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìmọ̀ràn àwọn àgbà ìkà kò ní wá sí ìmúṣẹ lórí ayé mi ní orúkọ Jésù. Mo ní ìmọ̀ràn àwọn àgbà ìkà kò ní wá sí ìmúṣẹ lórí ẹbí mi ní orúkọ Jésù. Ìmọ̀ràn àwọn àgbà ìkà kò ní wá sí ìmúṣẹ lórí ayé mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo pàṣẹ kí ìṣẹ́gun ìkà lórí àyànmọ́ mi kó di gígé sọnù lórúkọ Jésù. Ayọ̀ àwọn ìkà lórí àyànmọ́ mi ó yá di ìbànújẹ́ fún wọn lórúkọ Jésù. Ìṣẹ́gun àwọn ìkà lórí àyànmọ́ mi ó yá di gígé sọnù, di gígé sọnù, di gígé sọnù ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo pàṣẹ kí ibùgbé ìkà tó dìde lòdì sí mi kó túká sí òfo, kó túká sí ìdahoro ní orúkọ Jésù. Ibùgbé àwọn ìkà tó dìde lòdì sí mi ó yá túká, ó yá túká nípa iná, nípa àrá, ó yá túká, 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 túká ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Mo pàṣẹ pé kí gbogbo ibùgbé ìkà tó dìde lòdì sí ìpele mi tó kàn, ó yá túká sí òfo ní orúkọ Jésù. Mo pàṣẹ o ní orúkọ Jésù Kristi, gbogbo ibùgbé àwọn ìkà, àjọ àjẹ́ tó dìde lòdì sí ìpele mi tó kàn, ó yá túká, ó yá túká nípa iná túká, nípa àrá túká, ó yá túká, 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 túká lórúkọ Jésù. Ó yá túká sí ikú, ó yá túká sí òfo, ó yá túká sí ìdahoro ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Agbára àti iná Ọlọ́run tó fọ́ gbogbo agbára àti iná Ọlọ́run láti fọ́ gbogbo òbírí ìkà nínú ayé mi, ó yá bà lé mi báyìí ní orúkọ Jésù. Agbára àti iná Ọlọ́run láti fọ́ gbogbo òbírí ìkà nínú ayé mi, ó yá bà lé mi, bà lé mi báyìí, bà lé mi, ó yá bà lé mi. Agbára Ọlọ́run alààyè ó yá bà lé mi. Agbára tó ṣẹ́gun ayé ó yá bà lé mi. Agbára tí ọ̀tá kò lè dójútì ó yá bà lé mi lórúkọ Jésù. Agbára tọ́wọ́ ọ̀tá ò lè dá dúró ó yá bà lé mi. Agbára láti fọ́ gbogbo òbírí ìkà nínú ayé mi ó yá bà lé mi, bà lé mi báyìí, bà lé mi báyìí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo òbírí àìní ó yá fọ́ lórí ayé mi, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù lórúkọ Jésù. Òbírí àìní ó yá máa fọ́, ó yá máa fọ́, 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 fọ́ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà.
àmín. Àjàgà dídi ìbárakú fún ohun búburú, gbogbo àjàgà kí ohun búburú di bárakú fún yàn, ó yá máa fọ́ lórí ayé mi, fọ́ lórí ayé mi, fọ́ lórí ayé mi, fọ́ lórí ayé mi. Èmi kì í ṣe tìrẹ, ó yá máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àjàgà ìlàágùn àti ìlàkàkà nínú ayé mi, ó yá fọ́ dànù, ó yá fọ́ dànù. Lórúkọ Jésù. Àjàgà tó ń ṣiṣẹ́ láìlérè, lílàágùn, lílàkàkà, Olúwa fọ́ dànù, Olúwa fọ́ dànù, Olúwa fọ́ dànù nípa ìfàmì òróró yàn, ó yá fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù nípa àrá, nípa ẹ̀jẹ̀ Jésù, ó yá fọ́ àjàgà dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àjàgà ìdàrúdàpọ̀ àti ìtẹ̀bá ọkàn, ó yá fọ́ lórí ayé mi lórúkọ Jésù. Àjàgà ìdàrúdàpọ̀ àti ìtẹ̀bá ọkàn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, fọ́ dànù, fọ́ dànù nípa iná, fọ́ dànù nípa àrá, fọ́ dànù, ó yá fọ́ dànù, fọ́ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa fìdí mi múlẹ̀ kí o sì pa mí mọ́ kúrò nínú ibi gbogbo ní orúkọ Jésù. Olúwa fìdí mi múlẹ̀, fìdí iṣẹ́ mi múlẹ̀, fìdí ìdílé mi múlẹ̀, fìdí ayé mi múlẹ̀. Olúwa fìdí mi múlẹ̀ kí o sì pa mí mọ́ kúrò nínú ibi gbogbo. Olúwa pa mí mọ́ tẹbí tará mi, pa mí mọ́ Olúwa, tí gbogbo àwọn tó fẹ́ mi fẹ́rẹ̀, Olúwa pa wá mọ́ ní orúkọ Jésù. Olúwa pa mí mọ́, Olúwa pa mí mọ́, Olúwa pa mí mọ́ kúrò nínú ibi gbogbo ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àtúntò àtòkè wá fún àwọn olùrànlọ́wọ́ mi láti rántí mi, ó yá farahàn báyìí lórúkọ Jésù. Àtúntò àtòkè wá fún àwọn olùrànlọ́wọ́ mi láti rántí mi, ó yá farahàn nínú ayé mi báyìí, farahàn, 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 farahàn. Ọ̀dàlẹ̀ rútúlẹ̀ tó Ọlọ́run gbogbo àgbáyé, ó yá tún ayé mi tò, tún ayé mi tò, káwọn olùrànlọ́wọ́ mi lè máa rántí mi ní orúkọ Jésù, káwọn aláàánú mi kó máa dìde fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìfòróróyàn fún ìrántí látòkè wá, ó yá bà lé mi lórúkọ Jésù. Ìfòróróyàn tó máa jẹ́ kí àwọn ènìyàn máa rántí mi, tó máa jẹ́ kí n gba ìrántí sí rere, tó máa jẹ́ kí àwọn èèyàn rántí mi sí rere, ó yá bà lé mi, bà lé mi, bà lé mi lórúkọ Jésù, bà lé mi, bà lé mi. Ìfàmì òróró yàn tó máa mú àwọn olóore rántí mi, tó látòkè wá tó máa mú Ọlọ́run rántí ìwé ìrántí kan mi, ó yá bà lé mi, bà lé mi, bà lé mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo sánmọ̀ tàbí afẹ́fẹ́ ìjákulẹ̀ àti ìpinilẹ́mì tó yí ayé mi ká, irọ́ lẹ pa, ó yá fẹ́ dànù, fẹ́ dànù, fẹ́ dànù lórúkọ Jésù, fẹ́ dànù, fẹ́ dànù lórúkọ Jésù, nípa iná, nípa ọwọ́ Ọlọ́run alààyè, ó yá fẹ́ dànù, fẹ́ dànù, fẹ́ dànù lórúkọ Jésù. Gbogbo sánmọ̀ àti afẹ́fẹ́ ìjákulẹ̀ àti ìpinilẹ́mì tó yí ayé mi po, ó yá fẹ́ dànù, fẹ́ dànù, fẹ́ dànù, fẹ́ dànù, fẹ́ dànù ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run fagilé gbogbo ìròyìn ilé ìwòsàn tó lòdì sí ayé mi ní orúkọ Jésù. Ayérayé, gbogbo ìròyìn búburú, ìròyìn ilé ìwòsàn tó burú, tó lòdì sí mi, ó yá Olúwa fagilé gbogbo rẹ̀, fagilé, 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 fagilé nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ẹ̀jẹ̀ tá a fi ra ayé mi padà lórí igi àgbélébùú, ó yá fagilé, fi fagilé, fẹ̀jẹ̀ Jésù, fagilé, fẹ̀jẹ̀ Jésù, fagilé gbogbo ìròyìn ilé ìwòsàn búburú ní orúkọ Jésù tó lòdì sí àyànmọ́ mi, tó lòdì sí ìlera mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo òfin ẹ̀mí tí kò fààyè gbà mí láti wọnú àwọn ìbùkún mi lọ, ó yá gbiná ní orúkọ Jésù, gbiná ní orúkọ Jésù, gbiná, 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 gbiná sọnù ní orúkọ Jésù. Gbogbo òfin kófin, òfin ẹ̀mí, Bíbélì àṣà ti kọ́ wípé Kristi ti rà mí padà kúrò nínú ẹ̀gún òfin. Nítorí náà gbogbo òfin kófin tí kò fààyè gbà mí láti wọnú àwọn ìbùkún mi lọ, ó yá gbiná sọnù, ó yá gbiná sọnù, ó yá dòkó, ó yá gbiná, gbiná, gbiná sọnù, gbiná sọnù, jó dẹrú ní orúkọ Jésù, ó yá gbiná sọnù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo gégùn fún ohunkóhun tí kò fààyè gbà mí láti ṣe rere, ní orúkọ Jésù. Gbogbo ohunkóhun ní òkè, ní ilẹ̀, ní ìsàlẹ̀ ilẹ̀, nínú omi tó sọ tí ò fààyè gbà mí láti ṣe rere, ó yá gbọ́rọ̀ Olúwa, mo gégùn fún ọ, mo gégùn fún ọ, mo gégùn fún ọ, mo gégùn fún ọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa bá mi pàdé kí o sì yí ipò mi padà ní orúkọ Jésù.
ayérayé bá ayé mi pàdé, wá yí mi nípò padà, Olúwa yí mi nípò padà, wá tún ayé mi ṣe, wá tún ọ̀nà mi ṣe, wá tún àyànmọ́ mi ṣe lórúkọ Jésù, wá tún ìtàn mi kọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí gbogbo dragoni tó lòdì sí àyànmọ́ mi di gbígbé mi ní orúkọ Jésù. Gbogbo dragoni búburú tó lòdì sí àyànmọ́ mi, Olúwa gbé wọn mì, Olúwa gbé wọn mì, Olúwa gbé wọn mì, Olúwa gbé wọn mì ní orúkọ Jésù. Jẹ́ kán di gbígbé mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo májẹ̀mú tó dúró lòdì sí mi, ìwọ ilẹ̀ lánàá o, ó yá gbé májẹ̀mú náà mì, ó yá gbé wọn mì, gbé wọn mì, gbé wọn mì, gbé wọn mì lórúkọ Jésù. Gbogbo májẹ̀mú tó dúró lòdì sí mi, ìwọ ilẹ̀, ó yá lánàá kó gbé wọn mì, lánàá kó gbé wọn mì, lánàá kó gbé wọn mì ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí afẹ́fẹ́ pa gbogbo àjàgà lórí ayé mi mú. Olúwa, Bíbélì wípé nípa ìfàmì òróró yàn àjàgà di fífọ́ lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ìfàmì òróró yàn Ọlọ́run alààyè kó bà lé mi, kó sì pa gbogbo àjàgà run lórí ayé mi, kó pa gbogbo àjàgà run, kó fọ́ gbogbo àjàgà ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa tú àṣírí ìdílé bàbá mi Olúwa tí ó lè jẹ́ kí ayé mi dára, Olúwa tú lé mi lọ́wọ́, tú lé mi lọ́wọ́. Àṣírí ìdílé ìyá, àṣírí ìdílé bàbá, àṣírí ìrandíran, Olúwa tí mo ní láti mọ̀ káyé mi ó lè tẹ̀síwájú, Olúwa fi hàn mí, Olúwa fi hàn mí, Olúwa fi hàn mí. Ṣí mi lójú ti ẹ̀mí, ṣí mi lójú ti ẹ̀mí, ṣí mi létí ti ẹ̀mí, etí tó ń gbọ́, ojú tó ń rí. Olúwa fi ohun ìkọ̀kọ̀ tí èmi kò mọ̀, Olúwa fi hàn mí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa, ní gbogbo ìrẹ̀sílẹ̀ nínú ayé mi, jẹ́ kí ìgbésókè kó wáyé ní orúkọ Jésù. Jẹ́ kí ìgbésókè kó dé bá mi. Olúwa gbé mi sókè, Olúwa gbé mi sókè, kó gbé mi kúrò nínú ẹrẹ̀ yìí. Olúwa gbé mi sókè, gbé mi lọ bí gíga, gbé mi lọ bí gíga ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ohunkóhun tí ó nílò ìbẹ̀wò nínú ayé mi, Olúwa bẹ̀ wọ́n wò, Olúwa bẹ̀ wọ́n wò, bẹ̀ ayé mi wò, bẹ̀ iṣẹ́ mi wò, bẹ̀ àyànmọ́ mi wò, ìgbéyàwó mi bẹ̀ wò, ayérayé bẹ̀ ìdílé mi wò, Olúwa bẹ̀ mí wò, Olúwa bẹ̀ mí wò, Olúwa bẹ̀ mí wò, bẹ̀ ayé mi wò ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣe jẹ́wọ́ ojoojúmọ́ wa. Nígbà tí mo bá pe orúkọ Olúwa, yóò na ọwọ́ rẹ̀ jáde, yóò na ọwọ́ ńlá rẹ̀ jáde, yóò sì gbé mi sókè ga ju gbogbo ọ̀tá mi, yóò sì gbà mí kúrò lọ́wọ́ gbogbo wọn ní orúkọ Jésù. Kíyèsí, gbogbo àwọn tí ó bínú sí mi ní ojú yóò tì, wọn ó sì dààmú, wọn ó dàbí asán, àwọn tí ó sì ń bá mi jà yóò ṣègbé. Àmín. Èmi yóò wá wọn, èmi kì yóò sì rí wọn. Àní àwọn tí ó ń bá mi jà, àwọn tí ó ń bá mi jagun yóò dàbí asán ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah.